Ẹ ǹlẹ́ ńlẹ́ o gbogbo ẹ̀yin bàbá àti màmá tẹ́ ń gbọ́ mi nínú ilé ẹ̀dọ̀ dàbí àkókò yìí oore ọ̀fẹ́ yín yóò máa pọ̀ sí. Mo kí yín kú àbọ̀ sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa ti ọ̀sẹ̀ yìí fún gbogbo àwa ìjọ Ọlọ́run tá à ń tẹ̀lé ìlànà ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi gbogbogbò èyí tí gbogbo ayé ń lò. Lọ́sẹ̀ yìí orí ọ̀rọ̀ tá à ń kẹ́kọ̀ọ́ lé lórí òun ni ìlérí Ọlọ́run fún Dáfídì. Ìlérí Ọlọ́run fún Dáfídì. A ń sì ń lọ kẹ́kọ̀ọ́ nínú ìwé Sámúẹ́lì kejì orí 7 ẹsẹ̀ ìkíní títí dé ìkẹtàdínlógún láti kẹ́kọ̀ọ́. Sámúẹ́lì kejì orí 7 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún òun ni a ó ti kọ́ ẹ̀kọ́. Tí bíbélì yín bá wà lọ́wọ́ yín ẹ ṣí pẹ̀lú mi, ẹ jẹ́ a jọjọ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo bẹ̀rẹ̀ sí kà nínú bíbélì mímọ́ ní èdè Yorùbá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní ìwé Sámúẹ́lì kejì orí 7. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí wípé ó sì ṣe nígbà tí ọba sì jókòó ní ilé rẹ̀ tí Olúwa sì fún un ní ìsinmi yíkákiri kúrò lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ̀. Ọba sì wí fún Nátánì wòlíì pé sá wò ó, èmi ń gbé inú ilé tá a fi Kédárì kọ́, ṣùgbọ́n àpótí ẹ̀rí Ọlọ́run ń gbé inú ibi tí a fi aṣọ ké. Nátánì sì wí fún ọba pé lọ kí o sì ṣe gbogbo èyí tí ó wà ní ọkàn rẹ, nítorí Olúwa wà pẹ̀lú rẹ̀. Ó sì ṣe ní òru náà, ọ̀rọ̀ Olúwa tọ̀ Nátánì wá pé lọ́ọ́ sọ fún ìránṣẹ́ mi fún Dáfídì pé báyìí l'Olúwa wí, ìwọ wá kọ́ ilé fún mi tí èmi ó gbé, nítorí pé èmi kò tí ì gbé inú ilé kan láti ọjọ́ tí èmi ti mú àwọn ọmọ Ísírẹ́lì gòkè láti ilẹ̀ Íjíbítì wá títí di òní yìí. Ṣùgbọ́n èmi ń rìn nínú àgọ́ àti nínú àgbérìn ní ibi gbogbo tí èmi ń rìn láàrin gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Èmi kò tí ì bá ọ̀kan nínú ẹ̀yà Ísírẹ́lì tí èmi pàṣẹ fún láti máa bọ́ àwọn ènìyàn mi àní Ísírẹ́lì láti máa bọ́ àwọn ènìyàn mi àní Ísírẹ́lì sọ̀rọ̀ pé èéṣe tí ẹ̀yin kò fi Kédárì kọ́ ilé fún mi? Ǹjẹ́ nítorí náà báyìí ni ìwọ ó wí fún ìránṣẹ́ mi àní Dáfídì pé báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi ti mú ìwọ kúrò láti inú agbo àgùntàn wá láti má máa tẹ̀lé àwọn àgùntàn. Mo sì fi ọ́ jẹ olórí àwọn èèyàn mi àní Ísírẹ́lì. Èmi sì wà pẹ̀lú rẹ níbikíbi tí wọ́n ń lọ. Èmi sá ké gbogbo àwọn ọ̀tá rẹ kúrò níwájú rẹ. Èmi sì ti sọ orúkọ rẹ di ńlá gẹ́gẹ́ bí orúkọ àwọn ènìyàn ńlá tí ó wà láyé. Èmi ó sì yan ibì kan fún àwọn èèyàn mi àní Ísírẹ́lì. Èmi ó sì gbìn wọ́n, wọn ó sì máa jókòó ní ibùjókòó tiwọn. Wọn kì yóò sì ṣípò padà mọ́. Àwọn ọmọ ènìyàn búburú kì yóò pọ́n wọn lójú mọ́ bíi tìgbà àtijọ́, àti gẹ́gẹ́ bí àkókò ìgbà tí èmi ti fi àṣẹ fún àwọn onídàájọ́ lórí àwọn ènìyàn mi àní Ísírẹ́lì. Èmi fi ìsinmi fún ọ lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ. Olúwa sì wí fún ọ pé Olúwa yóò kọ́ ilé kan fún ọ. Nígbà tí ọjọ́ rẹ bá pé tí ìwọ sì sùn pẹ̀lú àwọn bàbá rẹ, èmi ó gbé irú ọmọ rẹ lékè lẹ́yìn rẹ, èyí tí ó ti inú rẹ jáde wá. Èmi ó sì fi ìdí ìjọba rẹ̀ kalẹ̀. Òun ó sì kọ́ ilé fún orúkọ mi. Èmi ó sì fi ìdí ìtẹ́ ìjọba rẹ̀ kalẹ̀ láéláé. Èmi ó máa ṣe bàbá fún un, òun ó sì máa jẹ́ ọmọ mi. Bí òun bá dẹ́ṣẹ̀, èmi ó sì fi ọ̀pá èèyàn nà án, àní ìnà àwọn ọmọ ènìyàn. Ṣùgbọ́n àánú mi kì yóò yí padà kúrò lọ́dọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí èmi ti mú kúrò lọ́dọ̀ Sọ́ọ̀lù, tèmi mú kúrò níwájú rẹ.
a ó sì fi ìdílé rẹ àti ìjọba rẹ múlẹ̀ níwájú rẹ títí láéláé. A ó sì fi ìdí ìtẹ́ rẹ múlẹ̀ títí láé. Gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí àti gẹ́gẹ́ bí gbogbo ìran yìí, bẹ́ẹ̀ ni Nátánì sọ fún Dáfídì. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún ẹ̀kọ́ wa lọ́sẹ̀ yìí. Kí Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí gbogbo wa. Ẹsẹ̀ wúrà wa, ẹsẹ̀ akọ ọkàn, ẹsẹ̀ mánigbàgbé, ẹsẹ̀ akọ orí lọ́sẹ̀ yìí, ó ní ẹsẹ̀ ìkẹrìndínlógún yẹn. A ó sì fi ìdílé rẹ àti ìjọba rẹ múlẹ̀ títí láé. A ó sì fi ìdí ìtẹ́ rẹ múlẹ̀ títí láé. Lẹ́ẹ̀kan sí, a ó sì fi ìdílé rẹ àti ìjọba rẹ múlẹ̀ títí láé. A ó sì fi ìdí ìtẹ́ rẹ múlẹ̀ títí láé. Èyí ni ìlérí tí Ọlọ́run ṣe fún ọba Dáfídì. Lẹ́ẹ̀kan sí, mo kí wa kú àbọ̀ sínú ẹ̀kọ́ wa tọ̀sẹ̀ yìí, ìpalẹ̀mọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi fún ọ̀sẹ̀ yìí. Mo mọ rírì yín gan o, pé ẹ̀ ń wá ààyè láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú àìsáàyè, nínú ọwọ́ yín tó dí pinpin, ẹ sì tún wá ààyè láti gbọ́ àti láti kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà mi ni pé ẹ ó di alábùkún fún nínú ẹ̀kọ́ náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bí ẹ bá gbàgbé, ẹ̀sìn ọ̀rọ̀ ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa fún gbogbo àwa ìjọ tá ń tẹ̀lé ìlànà ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi gbogbogbò bí ìjọ onítẹ̀bọmi káàkiri gbogbo àgbáyé, òun ni Jésù àjogún Dáfídì. Jésù àjogún Dáfídì. Lọ́sẹ̀ tó kọjá, a tọ́ ipasẹ̀ ìdílé ọlá tí Jésù ti jáde wá, a tọ́ dórí Dáfídì, a tọ́ dórí Jésè bàbá Dáfídì, a tọ́ dórí Óbédì bàbá Dáfídì. Óbédì tí í ṣe ọmọkùnrin tí Bóásì àti Rúùtù bí. Rúùtù tí í ṣobìnrin oníwà rere tí ìwé mímọ́ sọ fún wa lọ́sẹ̀ tó kọjá wípé ó sàn ju odidi ọmọkùnrin méje lọ fún ìyá ọkọ rẹ̀ Naomi. Lọ́sẹ̀ yìí, ẹ̀kọ́ wa tọ̀sẹ̀ yìí, òun ló wá ń fìdí rẹ̀ múlẹ̀ fún wa gangan pé Jésù òun ni àjogún ìlérí èyí tí Ọlọ́run ṣe fún Dáfídì. Kí ni ìlérí tọ́lọ́run ṣe fún Dáfídì? Níta lọ kẹ́kọ̀ọ́ lé lórí nù. Báwo ni Jésù sì ṣe jẹ́ àjogún ìlérí náà? Níta lọ kẹ́kọ̀ọ́ lé lórí nù. A sì pín ẹ̀kọ́ náà sí abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Abala àkọ́kọ́ rẹ̀, òun ni a pè ní iṣẹ́ tí Ọlọ́run rán sí Dáfídì. Iṣẹ́ tí Ọlọ́run rán sí Dáfídì. Èyí sì ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ ìkíní sí ìkọkànlá ìwé tí a ti ń kẹ́kọ̀ọ́ ọ̀hún, Sámúẹ́lì kejì orí ìkeje ẹsẹ̀ ìkíní sí kọkànlá. Iṣẹ́ tí a rán sí Dáfídì. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní iṣẹ́ kan kì í déédéé ṣẹ́ lásán. Wọn ò dúró síbẹ̀ nìkan, wọ́n tó ní bí ọ̀bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Olúwa kì í déédéé ránṣẹ́ jáde láì nídìí. Kí ló mú Olúwa ránṣẹ́ sí Dáfídì? Eléyìí ó ní nǹkan àkọ́kọ́ tá a kọ́kọ́ wò nínú ẹ̀kọ́ wa tọ̀sẹ̀ yìí. Kí ló mú Olúwa ránṣẹ́ sí Dáfídì? Ẹsẹ̀ ìkíní sí ìkẹta ìwé mímọ́ tá a kà tán ní ìsìn òun ló sọ ìdí tí a fi rán iṣẹ́ sí Dáfídì, ló sọ fún wa. Kí sì nìdí náà? Ni wípé ìgbà tí Dáfídì tó tẹrí gba ipò ọba ní ilẹ̀ Ísírẹ́lì tí Sọ́ọ̀lù wàjà, Dáfídì ní ìpèníjà púpọ̀. Ó ní ìpèníjà. Ta ni ó dípò Sọ́ọ̀lù? Ó ní ìpèníjà. Ó ní ìtàgbóró gan pẹ̀lú àwọn ìdílé Sọ́ọ̀lù àti àwọn ọmọ ogun Sọ́ọ̀lù. Eléyìí ló fi ọ̀pọ̀lọpọ̀ àkókò jà kó tó di p'Ọlọ́run fìdí ìjọba rẹ̀ múlẹ̀. Àkọsílẹ̀ èyí tá a rí nínú Sámúẹ́lì kejì orí kẹta, ìkẹrin àti karùn-ún. Lẹ́yìn tí ogun èyí wọn lọ lè sinmi,
òun làwọn orílẹ̀-èdè amúlégbè Ísírẹ́lì làwọn náà wá bẹ̀rẹ̀ sí í gbé ogun lẹ́yọ kọ̀ọ̀kan lálájọ àpawọ́pọ̀ ogun ní wọ́n bẹ̀rẹ̀ sí í gbé ti Dáfídì. Àkọsílẹ̀ àwọn ogun tí a ń gbé wọ̀nyẹn òun la ní nínú orí kẹjọ ìwé Sámúẹ́lì kejì tá a ti ń kẹ́kọ̀ọ́ yìí ní orí kẹjọ láti ṣàlàkalẹ̀ oríṣiríṣi gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ń gbógun àti bọ́lọ́run ti ṣẹ́gun fún Dáfídì. Lákòókò yìí òun ni Ọlọ́run fún Dáfídì lórí ọ̀fẹ́ láti gbógun ti Jerúsálẹ́mù tó sì gba ìlú Jerúsálẹ́mù lọ́wọ́ àwọn ẹ̀yà èèyàn kan tá à ń pè ní Jébúsì. Ìgbà tó sì gba ìlú Jerúsálẹ́mù, Dáfídì ó sọ ìlú Jerúsálẹ́mù di olúùlú ìjọba Ísírẹ́lì. Ó kọ́ ààfin àrágbá yàmúyàmù kan síbẹ̀, ó sì kó sínú ààfin náà. Bákan náà ló pàgọ́ kékeré kan níbi tá a gbé àpótí ẹ̀rí Olúwa sí. Àkọsílẹ̀ bó ṣe pógun ti Jerúsálẹ́mù tó kó ó wà nínú ìwé Sámúẹ́lì kejì kan náà orí 5 ẹsẹ̀ 6 sí 11. Àkọsílẹ̀ bí ó ṣe gbé àpótí ẹ̀rí Olúwa wá sínú àgọ́ tó pa fún un náà wà nínú Sámúẹ́lì kejì tá a ti ń kẹ́kọ̀ọ́ yìí orí 6. Ṣùgbọ́n nígbà tí Sámúẹ́lì wá jókòó sáàfin tọkàn rẹ̀ balẹ̀ láàfin ní Jerúsálẹ́mù, ó wá ṣe ìgbéléwọ̀n bí ààfin rẹ̀ ṣe jojú gbèsè àti bí àgọ́ tó pa fún Olúwa tí wọ́n faṣọ pa fólúwa bó ṣe bùrẹ́wà. Ó wá ń rò nínú ọkàn rẹ̀ wípé ilé yìí kù díẹ̀ káàtó, níbi mò ń gbé yìí kò yẹ kó dáa ju ibùgbé Olódùmarè lọ. Ó yẹ kí n kọ́ ibùgbé mi tí ó rẹwà, tí ó wu ojú wò, tí ó dùn wò, tí ó dùn rí fún Olúwa, tí ó tún ní ẹwà ju ààfin èyí tí mo ní lọ. Eléyìí ló pín pẹ̀lú wòlíì Nátánì, tí wòlíì Nátánì náà sì fọwọ́ sí pé èrò rere ni, tẹ̀síwájú nínú rẹ̀. Ṣé Bíbélì yín wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ àjọjọ ka ẹsẹ̀ 3 àkọ́kọ́ nínú ìwé Sámúẹ́lì kejì orí 7 èyí tá a ti ń kẹ́kọ̀ọ́ yẹn. Ìwé mímọ́ wípé ó sì ṣe nígbà tí ọba sì jókòó ní ilé rẹ̀, tí Olúwa sì fún ní ìsinmi yí káàkiri lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ̀, àtọ̀tá inú ilé àtàwọn ọ̀tá òde tí mo mẹ́nubà lẹ́ẹ̀kan. Ọba sì wí fún Nátánì wòlíì pé sáwò èmi ń gbé inú ilé tá a fi Kédárì kọ́, ṣùgbọ́n àpótí ẹ̀rí Olúwa ń gbé inú ibi tí a fi aṣọ ké. Nátánì sì wí fún ọba pé lọ kí o sì ṣe gbogbo èyí tí ó wà ní ọkàn rẹ, nítorí Olúwa wà pẹ̀lú rẹ. In tó ṣokùnfà tolúwa wá fi bá Dáfídì sọ̀rọ̀ nù, tolúwa fi ránṣẹ́ láti ọwọ́ wòlíì Nátánì tó rán iṣẹ́ sí ọba Dáfídì nù. Kí wá ní iṣẹ́ tolúwa rán? Ńlá wà rí bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 11 tí abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa yìí tí ó ti mú ẹnu wá sí ìdánudúró. Lóru ọjọ́ tí ọba Dáfídì tó bá wòlíì Nátánì sọ̀rọ̀, tí wòlíì Nátánì ní èrò tó nínú ọkàn rẹ̀ èrò rere ni, ṣiṣẹ́ lé lórí. Lóru ọjọ́ yẹn gangan ó ní Ọlọ́run fi ara hàn wòlíì Nátánì. Ó sì fi ìfẹ́ rẹ̀ tó dára ju èrò tí ń bẹ nú ọkàn Dáfídì lọ, ó fi hàn wòlíì Nátánì. Kí sì ni ìfẹ́ ọkàn Ọlọ́run? Olúwa gbà pé èrò tí Dáfídì ní èrò rere ni. Èrò tí Dáfídì ní láti kọ́ ibi tó rẹwà fún ibùgbé Olúwa tá a máa gbé àpótí ẹ̀rí Olúwa sí, èrò rere ni, èrò tó dáa ni. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan bẹ̀yìn ajá jẹ́. Kọ́kọ́rọ́ tó bẹ̀yìn ajá jẹ́ òun làkókò. Kọ́kọ́rọ́ tó bẹ̀yìn ajá jẹ́ òun ni irú ẹni tí Dáfídì ṣe. Sotori di èyí, Ọlọ́run sọ fún Dáfídì pé èrò tó ní èrò rere ni,
èrò yẹn ó sì ṣẹ ńjọ́ kan, ṣùgbọ́n kì í ṣe ìwọ ló mú èrò yẹn ṣẹ. Ṣé bíbélì yín wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ a jọjọ kà á nínú ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 7 ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́. Ìwé mímọ́ ní ó sì ṣe ní òru náà, ọ̀rọ̀ Olúwa tọ̀ Nátánì wá pé, lọ́ọ́ sọ fún ìránṣẹ́ mi fún Dáfídì pé, báyìí l'Olúwa wí, ìwọ ha kọ́ ilé fún èmi tí èmi ó gbé, nítorí pé èmi kò tí ì gbé inú ilé kan láti ọjọ́ tí èmi ti mú àwọn ọmọ Ísírẹ́lì gòkè ti ilẹ̀ Íjíbítì wá títí dòní yìí. Ṣùgbọ́n èmi ń rìn nínú àgọ́ àti nínú àgbérìn, ní ibi gbogbo tí èmi ń rìn láàrin gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Èmi kò tí ì bá ọ̀kankan nínú ẹ̀yà Ísírẹ́lì tí èmi ti pa àṣẹ fún láti máa bọ́ àwọn ènìyàn mi àní Ísírẹ́lì sọ̀rọ̀ pé, èéṣe tí o fi Kédárì kọ́ ilé fún mi. Ní kókó t'Ọlọ́run ń sọ nínú ibi tá a yọ kàn ó ní wípé èrò rere tó níhun èrò tó dáa ni, ṣùgbọ́n wọ kọ́ lẹni náà tọ́ sí láti mú èrò yẹn ṣẹ. Ṣùgbọ́n torí pé o ní èrò rere yìí, Ọlọ́run wá ṣèpinnu láti ṣe àwọn nǹkan ńlá, ohun ribiribi nínú ayé, ìdílé àti ìjọba Dáfídì. Dípò kí Dáfídì kó kọ́lé fún Olúwa, Olúwa wá pinnu láti ṣe àwọn nǹkan gbàǹkọ̀gbàǹkọ̀, àwọn nǹkan ńláńlá, àwọn nǹkan mẹ́rìírí wọ̀nyí fún Olúwa. Àkọ́kọ́, Olúwa ṣèlérí láti sọ orúkọ Dáfídì di ńlá, dìlúmọ̀ọ́ká, di mọ́ni gbàgbé nínú ayé. Títí dòní orúkọ Dáfídì ó ń sì ń laago nínú gbogbo ẹ̀yà káàkiri gbogbo àgbáyé. Ṣé bíbélì yín wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ a jọ wo ẹsẹ̀ 7 àti 9 ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́. Ǹjẹ́ nítorí náà, báyìí ni kí ìwọ kí ó wí fún ìránṣẹ́ mi àní Dáfídì pé, báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi ti mú ìwọ kúrò nínú agbo àgùntàn wá àti láti máa tẹ̀lé àwọn àgùntàn. Mo fi ọ́ jẹ olórí àwọn èèyàn mi àní Ísírẹ́lì. Èmi sì wà pẹ̀lú rẹ níbikíbi tí wọ́n ń lọ. Èmi sàké àwọn ọ̀tá rẹ kúrò níwájú rẹ. Èmi sì ti sọ orúkọ rẹ di ńlá gẹ́gẹ́ bí orúkọ àwọn ẹni ńlá tí ó wà ní ayé. Ọlọ́run ṣe ìlérí láti sọ orúkọ Dáfídì di ńlá ní ayé, ó sì di ńlá títí dòní olónìí, kò yí padà. Lọ́nà kejì, Olúwa ṣèlérí láti pèsè ibi ìsinmi àti ibi àlàáfíà fáwọn ọmọ Ísírẹ́lì àti fún Dáfídì gangan pé kó sinmi lọ́wọ́ ogun. Èyí la rí nínú ẹsẹ̀ 10 sí 11. Sámúẹ́lì kejì orí 7 tá a ti ń kẹ́kọ̀ọ́ yẹn, ẹsẹ̀ 10 sí 11. Ìwé mímọ́ ní, èmi ó sì yan ibì kan fún àwọn èèyàn mi, àní fún Ísírẹ́lì. Èmi ó sì gbìn wọ́n, wọn ó sì jókòó ní ibùjókòó tiwọn, wọn kì yóò sì ṣípò padà mọ́. Àwọn ọmọ ènìyàn búburú kì yóò sì pọ́n wọn lójúmọ́ bí ìgbà àtijọ́, àti gẹ́gẹ́ bí àkókò ìgbà tí èmi fi àṣẹ fún àwọn onídàájọ́ lórí àwọn èèyàn mi àní Ísírẹ́lì. Èmi ó sì fi ìsinmi fún ìwọ náà lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ. Ìlérí Ọlọ́run kejì tọ́lọ́run ṣe nìyí. Àkókò tó fẹ́ kọ́ ilé yìí, àkókò yìí ó kù díẹ̀ káàtó. Mo fẹ́ káwọn èèyàn mi, àwọn èèyàn Ísírẹ́lì, kí wọ́n ó sinmi náà lọ́wọ́ ogun, kí wọ́n náà sinmi lọ́wọ́ ogun. Àkókò òun àwa lè kọ́ ilé fún Olúwa. Ìlérí kẹta tọ́lọ́run ṣe, nítorí pé Dáfídì ó gbèrò ńlá fún Olúwa, ni wípé Ọlọ́run pinnu pé ó ṣèlérí pé òun ó kọ́ ilé ọlá níbi tí àwọn ọba aṣáájú fún Ísírẹ́lì tí wọ́n ó ti máa dìde fún Dáfídì. Olúwa ṣèlérí pé ń kọ́ ilé àwọn ọba tó jẹ́ pé gbogbo ọba tí ó bá máa jẹ lórí Ísírẹ́lì láti inú ìdílé rẹ̀ ni wọ́n ó ti máa jáde, ń kọ́ fún ọ.
ìyẹn ni abala tó gbẹ̀yìn ẹsẹ̀ ìkọkànlá sọ fún wa, nígbà tí ìwé mímọ́ ní Olúwa sì wí fún ọ pé Olúwa yóò kọ́ ilé kan fún ọ. Nígbà tá ń kà nínú abala tó gbẹ̀yìn ẹsẹ̀ ìkọkànlá ń pé Olúwa sì wí pé ń kọ́ ilé kan fún ọ, kì í ṣe ilé búlọ́ọ̀kù àbí ilé alámọ̀ là ń sọ̀rọ̀ ń pa rẹ̀ ń bẹ̀ ń. Ilé àwọn ọba tí àwọn ọba ó ti máa jáde ni. Ìran tí àwọn ọba tí ó máa jẹ lórí ilẹ̀ Ísírẹ́lì tí wọ́n ó ti máa jáde ńlọlọ́run lòun ó kọ́ fún Dáfídì. Àwọn ìlérí gbáǹkọ́gbè mẹ́tẹ̀ẹ̀ta yìí ńlọlọ́run ṣe fún Dáfídì torí ipò gbèrò rere ńlá fún Olúwa. Olúwa sì pinnu, ó sì ṣe ìlérí àwọn ó ńlá jùlọ yìí fún Dáfídì. Abala kejì ẹ̀kọ́ wa òní ó sọ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìlérí tó gbẹ̀yìn yìí, ìlérí kíkọ́ ilé ọlá níbi tí àwọn ọba Ísírẹ́lì ó ti máa jáde fún Dáfídì. Abala kejì ẹ̀kọ́ wa ló tàn mọ́lẹ̀ kedere sí dáadáa. Ṣùgbọ́n ká tó máa lọ́nú abala kejì un, ẹ jẹ́ kí n tẹnumọ́ pé torí pé Dáfídì pinnu ohun rere, ohun ńlá fún Olúwa, Olúwa ṣèlérí ohun rere, ohun ńlá fún Olúwa. Kò sí ẹnikẹ́ni tó ń gbèrò tó sì ń ṣe ohun rere, ohun ńlá fún Olúwa tí Olúwa ò ní fi tó tóbi jùlọ san fún. Torí náà ẹ̀kọ́ wa yìí ń kọ́ wa wípé ká gbèrò ohun rere, ohun ńlá, ohun ribiribi, ká sì ṣe é f'Olúwa. Kẹwàá ó máa wo ohun tó ribiribi jùlọ èyí tí Ọlọ́run ó ṣe nínú ayé wa. Ibi tí abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa tọ̀sẹ̀ yìí ti tẹnubodò tó ti mú mi nìyẹn, tó sì sún wa síwájú sí abala kejì ẹ̀kọ́ yìí, èyí tí a pe àpèlé rẹ̀ ní ìlérí ìran àwọn ọba fún Dáfídì. Ìlérí ìran àwọn ọba fún Dáfídì. Èyí sì ní í ṣe pẹ̀lú Sámúẹ́lì kejì tá a ti ń kẹ́kọ̀ọ́ yẹn, orí ìkeje ẹsẹ̀ ìkejìlá sí kẹtàdínlógún. Sámúẹ́lì kejì tá a ti ń kẹ́kọ̀ọ́ yẹn, orí ìkeje ẹsẹ̀ ìkejìlá sí ìkẹtàdínlógún. Ní ìmúṣẹ ìlérí, ẹ má gbàgbé ìlérí kẹta tọ́lọ́run ṣe lábala àkọ́kọ́ ẹ̀kọ́ wa, òun ni pé Ọlọ́run ó ní òun kọ́ ilé àwọn ìran tọ́ba ó ti máa jáde fún Dáfídì. Ní ìmúṣẹ ìlérí yìí, Ọlọ́run wá ṣèlérí wípé tí Dáfídì bá rebi àgbáre, òun ó mú ọ̀kan nú àwọn ọmọ rẹ̀ tó jẹ́ omi ara rẹ̀, tó jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ tí ó dípò rẹ̀. Eléyìí la rí inú ẹsẹ̀ ìkejìlá orí keje ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ Sámúẹ́lì kejì. Nígbà tí ìwé mímọ́ ní nígbà tí ọjọ́ rẹ̀ bá pé, tí ìwọ bá sì sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀, èmi ó sì gbé irú ọmọ rẹ lékè lẹ́yìn rẹ̀, èyí tí ó ti inú ara rẹ̀ jáde wá, èmi ó sì fi ìdí ìjọba rẹ̀ kalẹ̀. So ìlérí ìran àwọn ọmọ aládé, ìlérí ìran àwọn ọba ìdílé tí àwọn ọba ó ti máa jáde tọ́lọ́run ṣe fún Dáfídì, ìmúṣẹ rẹ̀ òun ni ẹsẹ̀ ìkejìlá yìí ń sọ pé tí Dáfídì bá sùn tó rebi àgbáre, tí Dáfídì tó bá sùn tó rebi àgbáre tí ò sí mọ́, Ọlọ́run ní ọ̀kan nú àwọn ọmọ rẹ̀ tó jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀, òun ló wọ́n fi ṣe adérọ́pò fún Dáfídì. Olúwa sì ní òun ó fààyè gbà adérọ́pò yìí, òun ó fi ààyè gbà èrò rere tí Dáfídì ní tí a gbà láàyè láti múṣẹ. Adérọ́pò rẹ̀ yìí tó bá dépò tán, Olúwa ní òun ó fààyè gbà, òun ní ó mú èrò yẹn ṣẹ. Ẹsẹ̀ ìkẹtàlá ló sọ bẹ́ẹ̀, èyí tó ní òun ó sì kọ́ ilé fún mi, òun ó sì kọ́ ilé fún orúkọ mi, èmi ó sì fi ìdí ìjọba rẹ̀ kalẹ̀ láéláé. Èrò rere tó ní tí mo gbà, ṣùgbọ́n tí wọ́n gbà ọ́ láyè àti múṣẹ, adérọ́pò rẹ tó jẹ́ ẹ̀jẹ̀ rẹ tí ó jọba lẹ́yìn rẹ̀, òun ni wọ́n fún lórí ọ̀fẹ́ tí ó kọ́ ilé mu. Ṣùgbọ́n béèrè tẹ́nìkan ó béèrè ni pé èé ṣe, kí ló dé t'Olúwa ò gba Dáfídì láàyè, tó gba èrò rere rẹ̀ láàyè, ṣùgbọ́n tí ò gba òun gangan láàyè láti mú èrò yẹn wá sí ìmúṣẹ? Ẹsẹ̀ Bíbélì Sámúẹ́lì kejì orí keje tá a ti ń kẹ́kọ̀ọ́ yìí kò sọ fún wa, ṣùgbọ́n àwọn ẹsẹ̀ Bíbélì míì ń sọ, wọ́n fi àṣírí ń tọ́fà, wọ́n fi hàn wá. Ṣé Bíbélì yín wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ a jọjọ lọ sínú ìwé Kíróníkà kínní orí ìkejìlélógún, ó ṣàṣírí ń tọ́fà fún wa.
Kíróníkà kínní orí ìkejìlélógún ẹsẹ̀ ìkeje sí kẹwàá Dáfídì fúnra ara rẹ̀ lọ́fẹ̀ẹ́nu ara rẹ̀ sọ ń bẹ̀ ìdí tọ́lọ́run ò fi jẹ́ kó jẹ́ pé èrò rere tó ń ní òun náà lòun ó múṣẹ ṣé ẹ ti wà ń bẹ̀. Kíróníkà kínní orí kejìlélógún ẹsẹ̀ ìkeje ìkẹjọ ìkẹsàn-án àti ìkẹwàá ó kà báyìí pé Dáfídì sì wí fún Sólómọ́nì pé ọmọ mi, bí ó ṣe tèmi ni ó ti wà lọ́kàn mi láti kọ́lé fún orúkọ Olúwa Ọlọ́run mi, ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé ìwọ ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀, ìwọ sì ti já ogun ńláńlá, ìwọ kò gbọdọ̀ kọ́ ilé fún orúkọ mi, nítorí tí ìwọ ta ẹ̀jẹ̀ púpọ̀ sílẹ̀ níwájú mi. Kíyèsí, a ó bí ọmọ kan fún ọ, ẹni tí yóò ṣe ẹni ìsinmi tí kìí ṣe ẹni ogun bí rẹ. Èmi ó sì fún un ní ìsinmi lọ́dọ̀ gbogbo ènìyàn, lọ́dọ̀ gbogbo àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri, nítorí orúkọ rẹ̀ yóò máa jẹ́ Sólómọ́nì. Èyí tó ti inú ọ̀rọ̀ èdè Hébérù tá à ń pè ní Shalom, àlàáfíà wá. Èmi ó sì fi àlàáfíà àti ìdákẹ́jẹ́ fún Ísírẹ́lì ní ọjọ́ ayé rẹ̀. Òun ó kọ́ ilé kan fún orúkọ mi, òun ó sì jẹ́ ọmọ mi. Èmi ó jẹ́ bàbá fún un, èmi ó sì fi ìdí ìjọba rẹ̀ múlẹ̀ lórí Ísírẹ́lì láéláé. Ìdí tí Ọlọ́run ò fi gba Dáfídì láàyè láti kọ́ ilé yẹn fún Olúwa nù. Ìdí tọ́lọ́run ò fi gba Dáfídì láàyè láti mú èrò rere tó ní wá sí ìmúṣẹ nù. Torí pé irú ẹni tí Dáfídì jẹ́ jagunjagun ni. Ó ti ta ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sílẹ̀. Èyí tí ó lè mú ẹ̀gàn tàbí àbùkù bá orúkọ Olúwa lọ́dọ̀ àwọn aláìgbàgbọ́ pé àwọn apààyàn ilé tọ́kọ fÓlúwa nu. Olúwa ò fẹ́ ohunkóhun tí ó mú èérí àbí ẹ̀gàn bá orúkọ rẹ̀. Ìdí nìyí tí Olúwa ò fi gba Dáfídì láàyè láti kọ́lé yẹn. Ṣùgbọ́n Olúwa ní ọmọ rẹ, ẹ̀jẹ̀ rẹ tó tinú rẹ jáde tí ó rọ́pò rẹ̀ ńgbà ọba lọ bí àgbáre, òní ó ṣe iṣẹ́ náà. Síwájú sí Ọlọ́run tún ṣèlérí àjọṣepọ̀ bàbá àtọmọ fún adérọ́pò Dáfídì. Ọlọ́run ṣe ìlérí àjọṣepọ̀ bàbá àtọmọ fún adérọ́pò Dáfídì gẹ́gẹ́ bí a ti kà nínú Kíróníkà kínní tí mo kà tán ní ìsìn. Bẹ́ẹ̀ náà ni ìwé Sámúẹ́lì kejì orí keje tá a ti ń kẹ́kọ̀ọ́ ẹsẹ̀ ìkẹrìnlá àti ìkẹẹ̀ẹ́dógún, òun náà tó sọ pé èmi ó máa ṣe bàbá fún un, òun ó sì máa jẹ́ ọmọ mi. Bí òun bá dẹ́ṣẹ̀, èmi ó fi ọ̀pá ìyànná àti ìnà àwọn ọmọ ènìyàn, ṣùgbọ́n àánú mi kì yóò yí padà kúrò lọ́dọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí èmi ti mú kúrò lọ́dọ̀ Sọ́ọ̀lù tí èmi mú kúrò níwájú rẹ̀. Ìlérí yìí Ọlọ́run ṣe fún àjọṣepọ̀ bàbá tọmọ ní mọ̀ ní pẹ̀lú irú ọmọ rẹ tí wọ́n bá ń di ọba ní Ísírẹ́lì. A sì rí i wípé ìlérí tọ́lọ́run ṣe yìí ó mọ̀ múṣẹ. Ìwé mímọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé Ọlọ́run múṣẹ nínú ayé Sólómọ́nì àti gbogbo àwọn ọba irú ọmọ Dáfídì tí wọ́n jẹ lẹ́yìn Sólómọ́nì, láì ní fi ṣe ìpadà sẹ́yìn Sólómọ́nì. Èyí tí ó fa pínpín tí ìjọba Ísírẹ́lì tí wọ́n pín sí méjì, tí àwọn ẹ̀yà mẹ́wàá àbọ̀ ya lọ sí apá òkè tó kù Ọlọ́run sì mú kí ẹ̀yà kan, ẹ̀yà Júdà sì tún kù ńlẹ̀. Èyí tí irú ọmọ Dáfídì ń jọba lé lórí, tí Rèhóbóámù tí í ṣe ọmọ bíbí inú Sólómọ́nì tó jọba ní ipò lẹ́yìn Sólómọ́nì, èyí tó jọba lé lórí nítorí ìlérí èyí tọ́lọ́run ti ṣe fún Dáfídì. Ní ìparí, Ọlọ́run tún ṣe ìlérí ìdílé àti ìjọba ayérayé fún Dáfídì. Ibi ẹ̀kọ́ wa gangan tí ń lọ tó sì parí sínú. Ọlọ́run ṣe ìlérí ìdílé àti ìjọba ayérayé fún Dáfídì. Eléyìí la rí nínú ẹsẹ̀ ìkẹrìndínlógún ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́.
ìwé mímọ́ sọ ńbẹ̀ ó ní a ó sì fi ìdílé rẹ, ìdílé Dáfídì, àti ìjọba rẹ múlẹ̀ níwájú rẹ̀ títí láéláé. A ó sì fi ìdílé rẹ̀ àti ìjọba rẹ̀ múlẹ̀ níwájú rẹ̀ títí láéláé. A ó sì fi ìdí ìtẹ́ ìjọba rẹ̀ múlẹ̀ títí láéláé. Ẹsẹ̀ 17 wá ní gbogbo ń tọ́lọ́run bá wòlíì Nátánì sọ yìí, gbogbo ẹ̀ ló jẹ́sẹ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún Dáfídì. Ọlọ́run ṣe ìlérí ìdílé àtijọba ayérayé fún irú ọmọ Dáfídì. Gbogbo àwọn ọba tó sì jẹ́ irú ọmọ Dáfídì tó jẹ, gbogbo wọn ti kú tí wọn ò sí mọ́. Ṣùgbọ́n Jésù Kristi Olúwa wa, ìlérí tí a ṣe gbẹ̀yìn yìí fún Dáfídì àti irú ọmọ rẹ̀, ìlérí tó gbẹ̀yìn yìí ó wá sí ìmúṣẹ nínú ayé Jésù Kristi. Ìdí nù tá a fi pè é ní Jésù ajogún ìlérí Dáfídì. Jésù ajogún ìlérí tọ́lọ́run ṣe fún Dáfídì, ìlérí ìdílé àti ìjọba ayérayé èyí tá a ṣe fún Dáfídì. Ìwé Lúùkù orí kìíní ẹsẹ̀ 130 àti 2 àti 3 ó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé Jésù òun lájogún ìlérí ìjọba ayérayé èyí tá a ṣe fún Dáfídì. Jésù ló jogún ẹ̀. Ṣé Bíbélì yín wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ á jọjọ wò. Lúùkù orí ìkíní ẹsẹ̀ 130, 2 àti 3. Mo kà á, ìwé mímọ́ ní sáàsì kíyèsí, ìwọ ó lóyún nínú rẹ̀, ó sì bí ọmọkùnrin kan, ìwọ ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Ẹsẹ̀ 22, òun ó pọ̀, ọmọ ọ̀gá ògo jùlọ la sì máa pè é. Olúwa Ọlọ́run yóò sì tẹ́ ìtẹ́ Dáfídì bàbá rẹ̀ fún un, yóò sì jọba ní ilé Jákọ́ọ̀bù títí ayé, ìjọba rẹ̀ kì yóò sì ní ìpẹ̀kun. Ìjọba rẹ̀ kì yóò sì ní ìpẹ̀kun. Olúwa Ọlọ́run yóò fi ìtẹ́ Dáfídì bàbá rẹ̀ fún un, ìjọba rẹ̀ kì yóò sì ní ìpẹ̀kun. Jésù Kristi òun lájogún ìlérí ìjọba ayérayé èyí tá a ṣe fún Dáfídì. Ìdí tá a fi ní Jésù ajogún ìlérí Dáfídì, ìdí tí ẹ̀sìn ọ̀rọ̀ wa fún gbogbo oṣù yìí tó fi jẹ́ Jésù ajogún ìlérí Dáfídì nìyẹn. Ìjọba Jésù ìjọba tí kò lópin ni. Ìjọba Jésù ìjọba ayérayé ni. Ó ti jọba, ó sì ń jọba lọ́wọ́lọ́wọ́ nínú ayé gbogbo àwa tó gbà á gbọ́ tó sì gbẹ́kẹ̀lé. Ó wá ń padà bọ̀ láti ṣe ìdájọ́ ayé àti láti kó àwa àyànfẹ́ lọ sílé ayérayé láti máa jọba pẹ̀lú rẹ̀ títí ayérayé. Ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 12 sí 14 ó sì fìdí èyí múlẹ̀. Ṣé Bíbélì yín wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ á jọjọ wò ó. Ìfihàn orí 22 ẹsẹ̀ 12 sí 14. Ìwé mímọ́ sọ ńbẹ̀ ó ní kíyèsí, Jésù ní sọ̀rọ̀, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Èmi ni Alpha àti Omega, ẹni ìṣáájú àtẹni ìkẹyìn, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Ìbùkún ni fún àwọn tí ń fọ aṣọ wọn, kí wọn kí ó lè ní àǹfààní láti wá síbi igi ìyè náà, àti kí wọn kí ó lè gba inú bodè wọ inú ìlú náà. Nítorí ní òde làwọn ajá ń gbé, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apààyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tí ó fẹ́ràn èké tó sì ń hùwà èké. Èmi Jésù ni ó rán áńgẹ́lì mi láti jẹ́rìí nǹkan wọ̀nyí fún yín ní ti àwọn ìjọ. Èmi ní gbòǹgbò àti irú ọmọ Dáfídì àti ìràwọ̀ tí ń tàn. Jésù Kristi òun ni ajogún ìlérí Ọlọ́run fún Dáfídì, ìlérí ìjọba ayérayé. Ibi tí ẹ̀kọ́ wa tọ̀sẹ̀ yìí tó ti tẹnubodò tó ti mú mi nìyẹn. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ kí n ṣe àwọn àtẹnumọ́ kókó díẹ̀ ẹ̀kọ́ tá a lè rí gbámú fún ìlò ojoojúmọ́
ọjọ́ ayé wa. Kókó àkọ́kọ́ tí mo sì fẹ́ tẹnumọ́, mo ti ń tẹnumọ́ látẹ̀kan, yìí sì tún tẹnumọ́, òun náà ni wípé gbìyànjú ohun ńlá kan fún Olúwa, kó wá wo ohun ńlá jùlọ ribiribi tọ́lọ́run ó ṣe láyé rẹ̀. Gbìyànjú ohun ńlá kan fún Olúwa, kó wá wo ńlá ohun mẹ́rìírí tọ́lọ́run ó ṣe nínú ayé rẹ̀. Dáfídì gbìyànjú ohun ńlá fún Olúwa, Olúwa sì ṣe ohun ribiribi ńlá jùlọ nínú ayé rẹ̀. Ohun kejì tí mo fẹ́ tẹnumọ́ nínú ẹ̀kọ́ yìí, ó ní wípé èrò lè dáa, ṣùgbọ́n kí àsìkò tàbí ẹni tí ń gbèrò mọ́ tọ̀nà. Èrò lè dára, ṣùgbọ́n kí àsìkò tàbí ẹni tí ń gbèrò kó mọ́ tọ̀nà. Èrò rere ó lè má jẹ́ fẹ́ Ọlọ́run fún èèyàn. Èrò rere ni Dáfídì ní, ṣùgbọ́n kì í ṣe ìfẹ́ rẹ̀, kì í ṣe ìfẹ́ Ọlọ́run ni fún un kó mú èrò yẹn ṣẹ, nítorí ẹni tí Dáfídì jẹ́. Èrò Dáfídì láti kọ́ ibùgbé tó rẹwà, tó jojú ń gbèsè f'Olúwa, èrò rere ni, ṣùgbọ́n kì í ṣèfẹ́ Olúwa láti fún un láàyè láti kọ́, nítorí ẹni tó jẹ́ jagunjagun tó ti ta ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sílẹ̀, àti àkókò tí àwọn ọmọ Ísírẹ́lì ò tí ì ní ìsinmi àti ibùjókòó. Àwọn nǹkan yìí ni ò jẹ́ k'Ọlọ́run gbà láàyè. Èèyàn lè lérò rere, ṣùgbọ́n kó má jẹ́ pé àkókò rẹ̀ tí tó. Èèyàn lè ní èrò rere kí èèyàn má sì jẹ́ ẹni tí ó tọ́ láti mú èrò yẹn ṣẹ. Ìdí nìyí tó fi ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa, láì ní fi ṣe irú èrò rere tí ń wá sọ́kàn wa, láti wá kí nìfẹ́ Ọlọ́run fáyé mi, ká sì ṣe. Ohun tó dára jùlọ tí a sì gbọdọ̀ máa ṣe, òun ni kí nìfẹ́ Ọlọ́run fún ayé mi lákòókò yìí, ká wádìí ìfẹ́ Ọlọ́run yẹn, ká mọ̀ ọ́n, ká sì ṣe. Lẹ́ẹ̀kan sí, èrò lè dára, ṣùgbọ́n kí àsìkò tàbí ẹni tí ń gbèrò kó mọ́ tọ̀nà. Èrò Dáfídì dára, àkókò àti irú ẹni tí ó jẹ́ kò tọ̀nà. Lọ́nà kẹta, Olúwa bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní rí. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọ́lọ́run wa. Bí Olúwa bá ṣèlérí, a máa mú ìlérí ṣẹ. Kókó kẹta tí mo fẹ́ tẹnumọ́ nínú ẹ̀kọ́ inú. Bí Olúwa bá ṣe ìlérí, a máa mú ṣẹ. Bólúwa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní rí. Àkọsílẹ̀ Bíbélì fi hàn gbangba wípé gbogbo ìlérí tọ́lọ́run ṣe fún Dáfídì, ọ̀kankan ò yẹ̀ nínú wọn. Wọ́n ti ṣẹ, wọ́n sì tún ń ṣẹ lọ́wọ́lọ́wọ́. Torí náà, bí Ọlọ́run bá ṣèlérí ohunkóhun fún ọ, gbà á gbọ́, dì í mú ṣinṣin, yóò wá sí ìmúṣẹ. Bí Ọlọ́run bá ṣèlérí kan fún ọ, kìí ṣe ìlérí látẹnu àwọn wòlíì èké mú sọ̀rọ̀ rẹ̀ o. Tó bá jẹ́ pé Olúwa ló ṣèlérí yẹn lóòótọ́, dandan ni yóò wá sí ìmúṣẹ. Gba ìlérí yẹn gbọ́, dì í mú, kó o sì dúró dè é, yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Kókó kẹrin tí mo fẹ́ tẹnu mọ́nú ẹ̀kọ́ yìí ká tó máa lọlé, ó ní wípé jẹ́ ẹni tí ìmọ̀ mú lè rí iṣẹ́. Nínú kókó tí mo sọ tán láìpẹ́, mo ní Ọlọ́run wá jẹ́ Ọlọ́run tó jẹ́ pé bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní rí, bó bá ṣèlérí máa mú ṣẹ. Tó bá wá jẹ́ pọ́mọ Ọlọ́run ni èmi àti yín ní tòótọ́, ta ló yẹ á jọ? Àwọn bàbá wa ilẹ̀ Yorùbá, bí mo ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ, wọ́n ní bọ́mọ ò bá jọ ṣòkòtò yóò jọ kíjìpá. Ọmọ tí ò jọ ṣòkòtò tí ò jọ kíjìpá, wọ́n ló kọ́ tá a pè nílẹ̀ Yorùbá, ọmọ àlè ni. Bí mi àti yín èyí bá sọ máa lè Ọlọ́run, ó yẹ á jọ bàbá wa. Kí bẹ́ẹ̀ ni wá máa jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ wá sì máa jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ní ìparí ẹ̀kọ́ yìí lọ́sẹ̀ yìí, lẹ́ẹ̀kan sí, Jésù Kristi òun ni ajogún ìlérí Ọlọ́run fún Dáfídì. Jésù Kristi òun ni ajogún ìlérí Ọlọ́run fún Dáfídì. Ìlérí tá a ṣe fún Dáfídì láti fún un ní ilé àti ìjọba ìnípẹ̀kun. Jésù òun ni ó jogún ìlérí náà. Irú ọmọ Dáfídì ni. Nínú ìdílé ọmọ Dáfídì ńlá ti mú ìran rẹ̀ jáde, ló ti jáde wá. Nígbà tí a tọ́ ipasẹ̀ ìran rẹ̀ nínú ìwé Mátíù sí ipasẹ̀ bàbá ìyẹn Jósẹ́fù
ọkọ Màríà atọ́ dọ́dọ̀ Dáfídì ńgbà atọ́ ìbí rẹ̀ nípa ti látọ̀dọ̀ ìyá rẹ̀ Màríà nínú Lúùkù orí 3 atọ́ dọ́dọ̀ Dáfídì. Òun ní Mèsáyà náà, òun ní Jésù ní ẹni àmì òróró náà, òun ní olùgbàlà aráyé, ẹni tí ó wá láti gba àwa ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Ìjọba rẹ̀ kò lópin. Gbà á gbọ́ kó o sì yè. Gbà á gbọ́, gba Jésù gbọ́ kó o sì là. Gbà á gbọ́ kí o sì bá a jọba títí ayérayé. Ibi tẹ́kọ̀ọ́ wa tọ̀sẹ̀ yìí tó ti tẹnubodò tó ti mú mi nìyẹn. Bí Ọlọ́run bá wá ní kí ẹ̀kọ́ yìí ó bùkún yín, ẹ jọ̀wọ́ ẹ pín pẹ̀lú àwọn ẹlòmíràn lórí ẹ̀rọ ayélujára yín, ẹ pín pẹ̀lú àwọn aládùúgbò yín, ẹ pín pẹ̀lú àwọn ọmọ ìjọ yín, ẹ pín pẹ̀lú àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi nínú ìjọ yín. Àdúrà mi ni wípé bí a ti ń kọ́ ẹ̀kọ́ náà tí a sì ń dá lábùkún fún, Olúwa máa fún wa lórí ọ̀fẹ́ láti máa fi sínú ìṣe kí ayé wa kó lè rí bólúwa ti fẹ́ kó rí. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún máa pàdé, ayọ̀, ire, àánú yóò máa bá wa gbé.